Oh,
onituma to po gbogbo ara ti ba se nji onituma e fun logun o ti yowo nu kilo re to bi se yi a o lo kan se ni were ni se kan lai ni ti ni ibolo kingdom baba sala ti won ni gbogbo le yoruba edo delta de ghana dabija de benin republic awon sala ti ona ni takarram li ta'ata dali jamila wal antara baba sala ti na ni won tun wa ko awon aye ni baba dundun lowo akha karami illa bi ay yatakarrama ti bi tun ma si pe ile awon asaju la wa yi akha karami illa bi ay yatakarrama kí ọba náà yìí fi ń gbogbo àwọn afọ́àbùkí wa afọ́wà ní nìṣà afọ́wà ní ìkírun òkìwà àtọ́wà afọ́àbùkí wa. takarram òkì àwọn salihin litaadaali jamila wàlá tọrọ fún gbogbo ọfà lọ́fíìsì wa. akakarami wọn ilà bí ayé yatakarama. Akakarami illa bi ayatakarama. O ki baba ni popo. Alifa wa ni osi osi owaru injo ni. Abi takaram. Igba ti baba commissioner for health. Leta ta da ali. Jamila wala taro wa do ni bile ko kan wa ko te for dada e represent wa dada ni jo ni gbogbo ni ngo iyoju se ke ni ba raye naye akha karami illa bi ayatakarama muki wa khalifa baba ti en gberu fun ti won ni ori nta won wọ́n ní kẹ́lò mi wà rẹ̀ rúlé wọn sá lọ yóò sẹ́rù rọ̀ ní ibi tó bá gbóná náà ní padà tútù sí. akákàrọ̀ mi ẹ̀rọ. kò sí tí máa rọ̀ nípìnlẹ̀ sí bí wọ́n lọ́mọ ń ké. khairu zamani. khairu zamani fala yají obi sọ́rọ̀ àtẹ̀yẹ̀rọ. sẹ́yìn ọba lọ́gbà tó dáa kì í wá kíákíá. Èyí ó tẹ tó lè mọ́lẹ̀ díẹ̀ ní ti rú wa iná. Khairu zamani. Khairu zamani. Fala yají obi sọ́rọ̀ àtẹ̀yẹ̀rọ. Ẹ kú ẹrù láti jọ yìí. Wàlí báyìí ló sáwọn fà á yá sí ìrọ̀ yá ọ̀mà dì í ká. Ẹ tó bẹ́ẹ̀ dùn kó láàyè tó bí ojú yóò rí tójú wà balẹ̀ rí. Wàlí báyìí ló sáfà lọ́bìnrin tán dáadáa yá sí ìrọ̀ yá ọmọ ẹ̀dẹ́ ká. Mo kí Amiru Jesh. Khairu zamani. Action. Láyà jí òbí sọ̀rọ̀ àti. Al-Markazi al-Imami. Wàlí báyìí ló sáfà. Sàtífíkẹ̀tì jẹ́ mú lọ sí Markaz. Bàbá àti mi ló fún ọ. Yá sí ìrọ̀ yá ọmọ ọdí ká. Ọmọ kí o dáàdì mi ní wọn ẹgbẹ́ náà ti yọ wà láàrín. Wàlí báyìí ló sáfà. Wọ́n kó mi náà lọ sí Markaz lágége. Yá sí ìrọ̀ yá ọmọ ọdí ká. Bókà ìyá wa ìyá.
yẹn kọ na be Agbalagba omo awon agbalagba Allah ah ah oto lorin le nwo won tun wa mo to ma para wi ote o ko ba re ru ete ah ote o agbo meji la o mo ti sakide خير الزمان فلا يجيء بسرعة خير الزمان فلا يجيء بسرعة kagbo kakini na awon afa adam kilo ta je won to bi abun to mo si ojo to bi en te yin si je won emi na je won topic won na se mi ko topic won na si awon to lo chicken we ba pade afa to julo karamahu yo mo pade ni yo gba le ko nti je ko to ku le yo gba la fe ni to julo yo je mo pe a to ju wa lo ni a to joke mo ni lari gan ni ba ah lari wa o takarram li ta'atad ahli jami'a wal antara tuba tuba pade egbe re na karahu yo ma royin fun yoku awon omo nu awon afa ajonu to wa pade ni ti o to o ni foju commonize Allah to ba ti sin meteta o sinu afa ti o da lubarika Allah akha kami wa illa bi ay lo to ru ready eru re ti ju pale to ba pade to ju olo ma ji o gara lati fi pe awon oga wa lode awon itu alo bo pare se sala ti ni sakila na ko ni mela ti pe ni se wula emi si na fe gboro denu mi sugba ti ba ti fenu mi pe ani ni nla mo ko toju abuku dira mi lojo wa tu ni Allahu akbar akha karami pare wa illa bi ayatakarrama ko ni mi la ti pe baba khalifa gbogbo wa ni so ni ma tele imam mi ni nibi ti ba ti lo imam mi keke pa ma ti ro lenu ni ama a tu ma mo ran pe awon re nla ni mu te ni te fi tenu tori lugba ni e nlugba nlugba e ni je re for the moment re forever le je amen amen nto lo pe yin to pe yin ko ni ka ma re lo mi to ka a po fun ni e te de ni ka gba ki lo fe ti ama takarram li ta'tada ali jamila wala tara ta ba do de ti ama mi ni si pe mi mo bi akha karami wa illa bi ay yatakarrama ki lo le mi ko pade afa to di olo ko lo di olo awon ga wa lode mo wa de jatu wa pe ote ifenu ifenu o wa gbogbo ara o tun yi pada ara ya gaga
ti wona lo mi to kan so ba lo ro bi ka ko ni mi to pari wa si o inu kan bi na ni o ya lo ro ko na nu ma la ya ko lo ko lo ti jo ta aha ka mi o illa bi ayata karama aha karami ni gba to da fu iko ja ro kan yi be ni mo lo se wa si kan ni je fu ode ko to de ti mo lo lati lo se titi ya buru ti kasa e on be legbe nikan to lo junu awon to wa ni je fu ode ko odo mi le wa e wa pe be so mo mi da da mo ba je fu ode ko to ju mi o eh nikan ni money nikan ni money emi o ko na ni pelu 20,000 Allahu Akbar aha ka mi illa bi ay yatakarama aha ka mi illa bi ay yatakarama takarra man ta'ata dai jamila la tara illa bi ayatakarama ti avance bayi ni bi ba ti ba tan to bi avance lo ati se no ati se no ni me ati baba na bi ofin la wa ni wa lati le ba we ko si ti o tu ati teyin ma na ko si gbon ko mo ko si pa mo pa ile ti mo paragada aha karami oro koja e ma wole ibi ta ti wole ko si lofa mo ta ba te ti o re mole loku illa bi ayatakarama e se na o kan na e se ko ma ni e je gba ba ta so ro yi e se na o kan na e se ko ma ni Go. How you see around the way? 5,000 naira.